Hey, hello, ladies and gentlemen. Orúkọ tèmi a máa jẹ́ Olúgbẹ̀dú. Ẹ káàbọ̀ sórí ètò. Ètò ní ìpápápá yóyóyó ni. Adé ká wá ṣeré díẹ̀ lórí pápá. Ká wá wo ká mọ bó ṣe ń lọ. Kó má dàbí pé a kàn jókòó a sọ̀rọ̀. Bàbá wa ta ló lulẹ̀. Tí a ní wọ́n lulẹ̀. At least wọ́n lulẹ̀ lÉkòó. Ìyẹn guarantee nìyẹn. Bọ̀ wọn ò lulẹ̀ Nàìjíríà o. Bàbá wa ò lulẹ̀ Nàìjíríà. Ìyẹn bàbá wa Ojúyọbọ Tinubu. Anyway, mo ní kí gbogbo yín sórí ètò ní o. Bí bàbá wa ó lulẹ̀, wọ́n ti ṣe fàájì, ẹ jẹ́ ká wo bó ṣe ń lọ. Ká sáré wòwò ká wo bó ṣe ń lọ. Bàbá wa ká sáré wo bó ṣe ń lọ. Bàbá wa ló nawọ́ sókè yẹn o. Bàbá wọn ló nawọ́ sókè yẹn. Hey! Ladies and gentlemen, let's all welcome elect president. Bàbá wa orúkọ mélòó la tẹ̀lé pé wọ́n tán náà? Orúkọ mélòó la fẹ́ pè tán? Orúkọ mélòó la fẹ́ pè bàbá Tinubu tán? Bàbá ti ra everything pátápátá, everything báyébù. Gbogbo nǹkan tí owó lè rà òun ni bàbá rà tán. Ìnẹ́sì tán máa bẹ̀rẹ̀ sí ráǹsì ní court. Torí àwọn èèyàn kan ti sọ pé àwọn lọ kóòtù sí pé àwọn ò ní gbà. Pé kóòtù ló kú o, kóòtù dẹ̀lílé títí wọn tó fẹ́ lọ jókòó sí. Tinubu ti ra everything. Ní ìsìn ṣéǹjì tó kù lọ́wọ́ wọn. Kán tó bẹ̀rẹ̀ sí kó wọn padà. Kóòtù náà kọ́ kó lọ náà wọn á lọ ra gbogbo kóòtù. Gbogbo jọ́ọ̀jì Nàìjíríà pátápátá. Wọ́n á lọ ra wọn. Ẹnìkan péré lànú mi dẹ̀ ṣe. Àtíkù ànú mi dẹ̀ ṣe bàbá yẹn o. Látọdún ìtọ́jú ń sọ pé máa jẹ president, òun ló kàn, òun ló fẹ́. Oyè òun náà bá ti sọ pé mi ló kàn, yóò bá ti gbé fún un. Látọjọ́ ìlú ti ń sáré kiri kóun lè jẹ́ but wọn ò gbà fún un. Oyè orí òdàdé ni F5 lórí ẹ̀dẹ́ẹ̀dẹ́. Ibi tí bàbá yẹn bá wà, èpè ni a máa gbé Ọbásanjọ́ ṣẹ́. Èpè báyìí la máa ṣe fún Ọbásanjọ́ all the time. Ṣé tí o bá ṣe torí tí Ọbásanjọ́ ni ọmọ bá ti wà ń bẹ̀. Kí lòun ṣe fọ́básanjọ́ o? Kí lòun ṣe fọ́básanjọ́ o Àtíkù? Anyway, bàbá ra everything. Ó ra gbogbo ayé pátápátá láti débi tó dé yẹn. A lè blame ẹ̀. Nǹkan tó fẹ́ jẹ ló fẹ́ tó mọ̀ jẹ ló Ọlọ́run ní oorun nù. Fúlàní dẹ̀ gbé wọ́n jókòó tí. Ìbò ni ìbò yẹn. Ìbò yẹn. Wọ́n ti ń dìbò lójú mi. Eléyìí ó kẹjẹgbẹ́. Ó ṣe kí ni ó kẹjẹgbẹ́. Anyway, bá ṣe wọn kan wọ́n ní ìdí ọmọ kíní kan ṣe kíní kan kágbélé kẹsàn ọmọ ìdí ẹlòmíì
wọ́n ti gbélé kẹ̀sí díẹ̀ o ókè máa wo bàbá jẹ́ ká wòrán. Is hereby declared the winner and is returned elected. wọ́n ti bàbá ní bàbá ṣubú wọ́n yà ètè gáàdì ẹ̀ ẹ jẹ́ ká wò lẹ́ẹ̀kan sí ká má lọ ti ṣubú. Is hereby declared the winner and is returned elected. Ànímídẹ̀ ṣe Àtíkù gan wá Àtíkù wọ́n gba gbìdìgbìtì ló ọlọ́rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ bọ́ ṣe ń gbowó ẹ̀ lọ́tún ló ń gbà lọ́sì ìgbà tí àánú ti ṣe mí ni nígbà tó ti ṣe the other time tí Gbẹ́ngà Janet ti wò pé bàbá ẹ̀ má máa kórè ibú bá mi ó yà yọ ọ́ lẹ̀ ó yà ètè bá ti tiẹ̀ lọ. Anyway, no matter what, tẹ́ bá ṣe congratulate Tinubu, Yoruba Nation continue. Kí ni mo sọ? Yoruba Nation ó continue. Nobody to ma stop wa. A mọ̀ pé tí Tinubu bá débẹ̀, àwa náà ṣe bẹ̀rẹ̀ ni because ẹ mọ̀ pé nígbà tó bá wà ń bẹ̀ ló máa ń fìbọn lé wa kiri. Ká máa worú ìbọn tó máa lò lọ́tẹ̀ yìí. Torí Èkó tó ti lọ ṣe rálì tó ti lé wa kiri Èkó nìkan ni a ò ṣe rálì ń bómi ká ní problem but we only got problem in Lagos State with Tinubu òun nìkan la máa ní problem pẹ̀lú ẹ̀ gbogbo ìlú tó kù a máa ṣe rálì wa successfully o wọn ò ní wá lára but ní Èkó Tinubu kò ń gbà fún wa rárá. Àná dẹ̀ ní gbà fún ẹ bá fi Tinubu jẹ́ bẹ́ẹ̀ ò fi jẹ́ bó wọlé lẹ́nìí tí ò wọlé àbówọ́ ti wọlé wọ́n gbé fún oṣù kìíní kan yóò kò dá wa dúró rárá tẹ bá rò pé ó dá wa dúró rọlẹ̀ pa kò dá wa dúró Yorùbá Nation continue a continue pẹ̀lú nǹkan tá à ń ṣe lọ kò dá wa dúró ìṣẹ́jú kan. Anyway, kí n tó lọ jìnnà ẹjọ́ ẹ bá mi ránṣẹ́ sí àǹtí mi ẹ bá mi ránṣẹ́ sí Onítìrí ọmọ tó lọ sí tó lọ kúpáì gbogbo wọn sì wà níbẹ̀ tó tí wọ́n mọ́ wọn ìṣí wọn lẹ̀ o àti ẹ̀ tí wàá ń gbọ́ pé àwọn tó lọ nìbàdàn tí wọ́n kó àwọn èèyàn tẹ̀sí níbi tó wọn kíní wọ́n lọ jẹ́lọ̀ wọn yẹn straight away ni. àní tó ń jọ mí lójú tó ń yà mí lẹ́nu ni pé àǹtí mi sọ pé everything ti wà under control pé àwa ti gba Nàìjíríà pé Yorùbá land ti dúró ọmọ wa tó wà nítumọ̀ lé ńkọ́ wọ́n tẹ̀ náà tó wà bàdàn ẹ̀ tẹ̀sán pé wọn ò mọ̀ yàtọ̀ àwọn yẹn ọ̀nà wọn ò mọ̀ yàtọ̀ wọn ò mọ̀ kankan. So ìwọ tó bá ń wò mí ẹ bá mi post ẹ sí pé mo sọ pé ọwọ́ ọmọ ẹ méjì kan mẹ́rin ó wà ní Ìbàdàn o tí wọ́n tì wọ́n mọ́bẹ̀ tí wọ́n rí ní àná tí wọ́n yẹn ò rẹ́ni lọ gbà wọ́n lẹ̀ Onítìrí kó lọ gbà wọ́n lẹ̀ o àwọn tèkó náà àwọn sì wà ń bẹ̀ nígbà tẹ́ bá ń ṣe nǹkan tẹ́ mọ̀ nǹkan tẹ́ ń ṣe ẹ̀yin lélẹ̀ ti gbà lú ọmọ ọlọ́mọ wà ní ilé náà ṣẹ̀dẹ̀ nígbà wọn sílẹ̀ ni adẹ̀ tún sọ pé kó má dà pé à ń ṣe ìkọ̀kọ̀ náà lájọ ń ṣe o pé ẹ̀yìn tí ká máa wò dìdìrín yín ká máa wò mọ́ yín lára a tún fẹ́ lọ bá yín ṣe ẹ tún gbé voice note kiri pé Ìgbòho lọ tì wọ́n mọ́bẹ̀ kó náà ni kó lọ gbà wọ́n lẹ̀ ọmọ ọlọ́mọ lẹ́bí ń ta káìtì yìí o ọmọ ọlọ́mọ lẹ́bí ń play àwọn dìdìrín ara wọn náà tó bá yẹ pé bọ́ ṣe ń jẹ́ ni wọ́n sì wà ní ilé ń bẹ̀ àwọn ti Ìbàdàn wọ́n tẹ̀lé ọjọ́ náà tẹ̀wọ́n yẹn mọ́ orúkọ mi mọ́ orúkọ jẹ́ẹ̀lì tọ́lọ jẹ́ẹ̀lì wọn síbẹ̀ ṣé bẹ́ẹ̀ ṣe máa wò wọ́n nílé yìí àwọn pẹ̀lú gbogbo tèkó mẹ́wàá àwọn ọyá 1 million lọ́ní kẹ́ mú wá pẹ̀lú garanti kọ́ méjì tọ́ ní kẹ́ mú lọ
nígbà tó ní pé ká ṣe nǹkan ní ọ̀nà tá a mọ̀ ṣe ẹ̀yin ní ẹ fẹ́ gbọ̀nà ìwé tẹ gbélẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ náà ọmọ ẹ̀ ṣì wà ń bẹ̀ kí ló ṣẹlẹ̀ náà tó ìbádẹ́ ti gbà ọ́ ní ọ̀la wọ́n ti di Monday kan tó tún jáde nìyẹn adẹ̀ ń tẹnumọ́ kínní ẹ̀dẹ̀ ń ṣagídí tó bá pè yìí tó bá ń bá yín sọ̀rọ̀ ẹ máa ṣagídí agídí tẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe ẹ̀yin tẹ̀ wá lóyìnbó tẹ̀ wá ní ṣáàjì kínní ẹ rò pé London court àbí American court lẹ wà ní. Nàìjíríà lè lé owó lọ́ fi ra nǹkan Nàìjíríà Tinubu ló ra gbogbo Nàìjíríà tó yẹn àti bóníbò àti títí ẹ gbogbo ẹ̀ ní Tinubu rà papọ̀ bó ṣe ń ṣe nìyẹn ẹni no do am for Nigeria mouth no do am book no do am book no do anything ọmọ ọlọ́mọ Yoruba Nation ẹ̀kọ́ ń sọ wá lẹ́nu ni ọmọ ọlọ́mọ èyí ló máa kọ́ sí yín ẹgbẹ́ tí 10 million lé wá ti gba ọmọ ẹ̀ jáde àṣebólówó níyín ọlọ́wọ́ fún iṣẹ́ kìíní 10 million ọmọ ìyá ti jáde àwọn mẹ́rin wà ní Ìbàdàn mẹ́rin péré ó mà ṣe o àánú mi dẹ̀ ń ṣàánú ọmọ yẹn dẹ̀ ń ṣe mí àwọn tèkó ọ̀n dìdìrín tẹ́lẹ̀ èkó wọ́n sì wà ń bẹ̀ tí wọ́n rí nǹkan kan tí wọ́n ti gba béèlì wọ́n gba béèlì ẹni lọ́ fi ń gba béèlì ni kóòtù ní kíkọ́ máa lọ bọ̀tọ̀ ọlọ́pàá ò ní release wọn tó ìbá mọ owó ẹ̀ lọ mọ owó yín tẹ́ ìbá sì mọ owó ènìyàn ẹ lọ́bẹ̀ẹ́ lọ́wọ́ tó ń ṣe àdẹ̀tí bẹ́ẹ̀ fún yín léèyàn èèyàn tẹ́ fi ẹ̀bẹ̀ sí ìdá yìí gòrògòrògò mo mọ gbogbo everything ni mo mọ̀ mo kọ̀ dákẹ́ ni but ọmọ ọlọ́mọ ẹ fi wíwé tó ẹgbẹ́ yìí náà lọ mú kọ́ tápẹ́ yìí lọ mú ṣé ẹ ti níwà kankan ṣe sọ̀rọ̀ tó à ń lẹ̀ yìí àkódà náà àkódà àwọn ọmọ ọlọ́mọ kí ló dé lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà àbádẹ́ ìsọ́nsì èébú lẹ máa bú èpè lẹ máa fi ránṣẹ́ kò sí nǹkan tẹ́ ẹ̀ ní fi ránṣẹ́ sọ fámìlì yín tán gbogbo program tí máa ti ń ṣe láyé mi ẹni bá ti bọ́bẹ̀ tó bá ti ṣe pé èpè ẹ lọ sórí gbogbo fámìlì ẹ̀ ní àtọmọmọdémọ ẹ̀ ló lọ sí torí òótọ́rọ̀ ni mò ń sọ bí mi ò àkúrọ́ mẹ́nìbọ̀dì ọmọ ọlọ́mọ tó wà ń bẹ̀ bójá àbúrò ti tiẹ̀ ló wà ń bẹ̀ bójá gbẹ̀gbọ́n tiẹ̀ ti ló wà ń bẹ̀ ṣé ó máa dákẹ́ máa wò ó ni ṣé ẹ máa dákẹ́ máa wò ó ni ẹ jẹ́ ká bára sòótọ́rọ̀ náà bójá ẹ̀gbọ́n ẹ ló wà ń bẹ̀ bójá àbúrò ẹ ló wà ń bẹ̀ ṣé ó máa dákẹ́ máa wò ó ni ó ní dákẹ́ náà bó ṣe máa jáde ló máa ṣe yé ó dẹ̀ ní kọ́yìn tó máa kọ́ ọ̀sì ẹ látòrí 400,000 naira láti bẹ̀rẹ̀ wọ́n rò pọ̀ fẹ́ kó lọ fún ọkọ̀ wọ́n fẹ́ gbowó wọ́n sọ wípé 400,000 èyí rò pé àwọn fẹ́ gbowó sápò afẹ́ fowó ṣe fàájì ni kí ló fẹ́ fowó yín ṣe kí ló fẹ́ fi ṣe ìwọ́n tó bá ti mọ̀yàn lẹ́kọ̀ọ́ kò síbi tó ń lọ ẹ wo Tinubu náà nígbà tá a lè kó ìdìbò fún ṣé kòkó lọ rà bú ẹ̀ ń bò mí ṣé kò lọ rà ń bò mí nígbà tá a lè kó ìdìbò fún ó lọ rà náà mi ò hate anybody mi ò lè bẹ̀rù anybody wá bí mi ò ṣépè fún anybody òótọ́ ọ̀rọ̀ ni mo á sọ ẹgbà ọmọ ọlọ́mọ ẹ kóra yín jọ ẹ kó 10 million lẹ́ẹ̀kẹ́ lọ gbà wọ́n ní 1 million lọ ṣe fún bẹ́ẹ̀lì ẹnìkọ̀ọ̀kan pẹ̀lú gàràǹtọ̀ mẹ́ta àbí méjì ẹ arrange fún wọn náà tẹ́ ìbámu bọ́ yẹn ṣe ẹ̀pọ̀ wọn tó ń ṣe kọ́ba yín ṣe nígbà tí kéésì wà ní 300,000 àbí 400,000 nílé là ń sọ gbà yẹn kọ́ pa kíní ìmọ́lẹ̀ kọ́ pa mọ́lẹ̀ wọ́n ní no wọ́n ṣe mítì mítì wo lẹ́ ń ṣe èmi understand eléyìí o ìbá ni mo understand irọ́ ni mo pa because ọ̀rọ̀ yìí ti dàbí pé àwọn ọmọ ọlọ́mọ yẹn wọ́n akọ̀fẹ́ fi wọ́n ṣeré ni kò dẹ̀ da it's not good bẹ́ẹ̀ ká fún ọmọ ọlọ́mọ ta káìtì bẹ́ẹ̀ ká fún ọmọ ọlọ́mọ ta káìtì bẹ́ẹ̀ ká fi wọ́n ta káìtì o ẹ jọ̀ọ́ ẹ lọ gbà ọmọ ọlọ́mọ sílẹ̀ ẹ mọ ẹ lọ gbà wọ́n sílẹ̀ o ẹ lọ gbà wọ́n sílẹ̀ o ẹ lọ gbà wọ́n ẹ please ẹ lọ gbà wọ́n eléyìí ń ṣe pé Gbedu sọ̀rọ̀ yín mi ò sọ̀rọ̀ yín níbi mi sọ̀rọ̀ yín anyhow but ẹ lọ gbà ọmọ ọlọ́mọ sílẹ̀ because tẹ́ ẹ bá lọ gbà wọ́n kò make sense anyway
ẹ jẹ́ ká padà sí ọ̀rọ̀ bàbá wa Olúlẹ̀. Bàbá wa Olúlẹ̀ bàbá wa Olúlẹ̀ láà fi ṣe ìbá ṣe ẹ̀lìmí lẹ́nìí. Mo mọ̀ pé náà kan máa dùn. Àwọn pàdí mi Òṣòdì ẹ ti win wọn aṣọ ìgbò wa. Bọ̀tẹ́ tá à ń bọ́rọ̀ wa lọ lórílẹ̀‐èdè yìí kò yé anybody. Wọ́n lọ́mọ wa ló win ká máa sọ̀rọ̀ a ò sọ̀rọ̀ wa dákẹ́ o. Ọmọ wa tó ra gbogbo ìbò kò sí nǹkan tí bàbá yẹn ò rà tán. Ó ra judge, ó ra court, ó ra everything ni. Àwọn ra nǹkan, àwọn náwó, wọ́n nára. Ibo ni ká ti bẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Oh yeah, shoot. Oh God. Bá ti máa bẹ̀ lórí ọ̀rọ̀ wọn, hello. Oh shit, kí ni lè. Hold on jàre. Ètò nìyẹn o. Ẹ ti win mi o. Win now. Báwo mo ṣe win? Ó yá màá sọ fún yín bẹ́ẹ̀ ṣe win. Ṣé wọ́n pé last time èmi ní mo ń gbàdúrà kan gbé fún Àtíkù. Okay. Yí pé so àwọn tó wà lẹ́yìn bàbá wa professor èmi ti fún wọn professor tèbi o. Professor of politics. Àwọn tó wà lẹ́yìn yes àwọn tó wà lẹ́yìn àwọn bàbá wa professor politics. Àti àwọn tó wà lẹ́yìn Òbí tó bá gbé fún Àtíkù wọ́n á lè join àwa tá a fẹ́ self determination gbogbo àlè tètè popoyè but ẹ̀yin wá ní ara ọ̀ká má ṣe bẹ́ẹ̀ o ipe professor politics lẹ́yìn fẹ́ kó win ipe lẹ́yìn oṣù méjì àbí ọdún méjì tí ò bá wá ṣe dáadáa wà kẹ́nu bò ibi tẹ́ ti wọ́n ìgbé nìyẹn so ọ̀rọ̀ tí yín ló dẹ̀ ṣe. Bó ti gbàgbé láti day one ló ti ra everybody ló rà ó ti ra George. Professor rí ìyẹn sà professor of politics lẹ́ sọ̀rọ̀ pẹ́. Ó ti ra everything kò sí nǹkan tí ó rà tán. Yes ẹ jẹ́ ká ọ̀gá ló jẹ́ géèmù yẹn yé. Ó gbìyànjú. Ó yé ó ti rí i pé Èkó òṣù ọ̀ ó dẹ̀ jùlẹ̀. Ṣùgbọ́n ó jọ nọ́mbà yẹn pé ẹ wà lè dàn mí tán pátápátá. Ó dẹ̀ lọ mú wá láti bòmí ibi àwọn ibi tí wọ́n fojú sí. Ó yà wá ń parí gidi gan ni. Kò lẹ́jọ́ òní yà lẹ́nu o professor ni ẹ̀rọ káwọn professor ọpọlọ wọn pé chap. Ó ní ọmọ tó níyàwó ò ní sùn òun náà ní fojú kan. Òun kò ní fojú lálẹ́ ọjọ́ election ó kàn ń wo bàbá ń wo bọ́ọ̀lù ó dẹ̀ ṣe fàájì ẹ̀ ní pé ẹ̀yin wo èmi tí mo ti mọ ibi tí mo fẹ́ gé yín gbà èmi tó yẹ pé gbogbo ibi ni mo ti léèyàn gbogbo ibi ló dẹ̀ ti léèyàn lóòótọ́ ẹ má yẹ ká purọ́ tanra wa. Owó yẹn ni owó ni. Gbogbo ibi ló ti léèyàn INEC àwọn èèyàn ẹ̀ wà ń bẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá lọ́dọ̀ àwọn sójà lọ́dọ̀ àwọn nínú Aso Rock àwọn èèyàn ẹ̀ wà ń bẹ̀ ó ti fix wọn. Ó ti fix everybody pa. Wọn ò dẹ̀ kò ń ṣe nǹkan tó ń ṣe yìí kò ń ṣe nǹkan tó bẹ̀rẹ̀ lánàá kò bẹ̀rẹ̀ lọ́dún méjì kò bẹ̀rẹ̀ lọ́dún kan. Bẹ́ẹ̀ náà ni mo ṣe ń sọ fún àwọn obedience tó jẹ́ ọ̀rẹ́ mi àtàwọn tá a jọ ń ṣe self determination ẹ pé nǹkan tá à ń ṣe ìyàwó náà ń gbin èso ni ó máa germinate. Nǹkan tí ò yá àwọn màámi nìyẹn kọ́kọ́ lọ kó àwọn ọmọ ọlọ́mọ jìyà. Èso là ń gbìn. Bàbá yìí kò ń ṣe pé ó kàn jí lọ́jọ́ kan ó dẹ̀ sọ pé òkè èmi ló kàn ó ti gbìn kò ṣe dá àní ó ṣe dá àwọn agbèrò ló ń ṣe kínní àní kò ń ṣe òótọ́ ṣùgbọ́n ó ń gbìn sí gbogbo tó yẹ kó gbìn sí. Ẹ má yẹ ká tanra wa jẹ ó ń gbìn sórí ẹbí tó yẹ kó gbìn sí. Àwọn onígbàgbọ́ wọ́n sọ pé kò sí ẹnikẹ́ni tó lè rí nǹkan kan gbà láì ṣe pé a ti fi fún látọ̀run.
àwa kàn lè máa sẹ́ pé kinní kan ni tó lọ́n bá sọ pé òun fẹ́ ṣàánú fún kí dá ẹ ti wá kí ni opinion ti wá opinion ti wo ò lè kàn. a gbà fún. kádẹ embrace ẹ kádẹ ẹjẹ kó yẹ pé aráyé jọ fáwa ní referendum káwa lọ Yorùbá Nation yà ibi tó kù sí báyìí nìyẹn. ẹ ṣe pé ẹ̀yin sọ pé eléyìí máa dá wa lóhùn eléyìí tó yẹ pé lójoojúmọ́ ló ń pa ọmọ wa lẹ́kọ̀ọ́ yìí ẹ sọ pé máa dá wa lóhùn yẹn. ibi tó ń lọ dé dúró báyìí káàdì méjìlá níta lè ná. káàdì alákọ̀ọ́kọ́ ni pé ọmọ wa tó ti gbé síbẹ̀ yìí ká tètè lọ súnmọ́ pé aláyé ò dẹ̀jọ́ fún wa referendum. táìtù tó ṣàfẹ́ gbà ó ti gbà báyìí fún wa referendum tí ẹ ṣe lè fún wa jọ. káàdì alákọ̀ọ́kọ́ nìyẹn. káàdì kejì ni pé àwọn tí òbí tàbá lè rí òbí gangan bá sọ̀rọ̀ ẹ pé òkè tàbá support ẹ láti bá ẹ jàjà tó bá bọ́ síbẹ̀ ṣó máa fún wa referendum. ibi tá a wà nìyẹn ẹ má yẹ ká tara wa. The country cannot be divided tí a bá rí referendum ṣe tí kò bá populate tán a dẹ̀ need ìjọba. a need ìjọba o. bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn o mo lè rọ́ǹgì ẹlòmíì náà lè pe. no òótọ́ ni tá a bá ṣe referendum tá a ṣe gbogbo yẹn bá lajẹ fẹ́ gbàjọba. so we need to go aláti go through yẹn gbogbo yẹn láti sọ láti jọ yìí aláti wá wọ́n lọ́dọ̀ láti múra mọ́ kọ́ fún wa referendum ká tẹ̀ practice ẹ̀ wò ká wo wò. bóyá a máa balance. tábàdé wàá wọlé gbà referendum àmọ̀pẹ́ ti gbìyànjú. tábàdé wọlé gbà abẹ́ to continue we always continue. we always continue kò sọ pé torí pé Tinubu ti débẹ̀ tí ó jẹ́ Yorùbá ká má ṣe Yorùbá Nation no. no rárá o. àwa ṣe bẹ̀rẹ̀ ní ojú òkú àwa ẹ̀yin tójú bá ń kọ́ ni kójú máa kọ́ a ṣe bẹ̀rẹ̀ a lè máa gbé lámọ́ máa ṣe lọ àánú Àtíkù ló kọ́ lè ṣe mí jù àánú Àtíkù yes sir Àtíkù ti play game ẹ̀ dáadáa láti lẹ̀ ní election eléyìí o èmi ò mọ̀ election ti tẹ́lẹ̀ o but eléyìí mo mọ̀ ń pẹ́ election eléyìí Àtíkù ò náwó kankan o. gbogbo owó tẹ̀rí tán ń ṣe fún rálì ẹ̀ tán ṣe kí lorúkọ ẹ̀ kò ń ṣe owó tiẹ̀. àwọn ẹlòmíì ló náwó fún un ó bá gain pẹ̀lú wọn ni wípé tí n bá wọlé tó bá náwó tí n bá wọlé nǹkan báyìí máa fún ẹ ìyẹn náà dẹ̀ sọ pé nǹkan báyìí ni mo fẹ́ post báyìí mo fẹ́ so Àtíkù olùsọ owó kẹta ní ìlẹ̀ṣẹ̀ ilé bí ìmàmù ti gbogbo ti tẹ́lẹ̀ gbogbo ilé. So Àtíkù olùsòwò kankan olùsòwò kankan lẹ́sàn. ó ti gba kámú olùsòwò kankan kò tiẹ̀ fowó ẹ̀ kankan sí. ó kàn ń bá wọn bá géènì ní àwọn èèyàn ló ń sponsor gbogbo rálì ẹ̀ ló ń sponsor election ló ṣe kí lorúkọ ẹ̀ kò fowó tiẹ̀ kankan sí. gbogbo ti wé pé ó possible kí n lùsò so òun náà yà á. Ìyá bẹ́ńtọ̀ owó ẹ̀ kankan sí. But kí ló ti rí tọ̀wọ̀n pastors tó ń sọ pé Tinubu lè jẹ́ president kò lè ṣe nǹkan kan ṣé kábẹ̀sí ń bẹ̀rẹ̀ wọn pásítọ̀ yẹn àbí kí ni ká ṣe kábẹ̀sí ṣe fún wọn. yes sir ẹ má jẹ́ ká tàn láwa jẹ Daddy Freeze sọ̀rọ̀ kan láàárọ̀ yìí ó ní election yìí ló prove to some of Nigeria pastors ipe ọkàn wọn wo trend tó ń lọ lórí afẹ́fẹ́ ni wọ́n fi ń sọ prophecy fáwọn èèyàn. ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ ẹ̀sìn kò ń ṣe ìní ló ti bẹ̀rẹ̀ ó ti wà nù Bíbélì náà.
wọ́n ní Ọlọ́run ó fi ìran wọn wòlíì kan ó ní kó lọ sílùú kan ó ní wọ́n gbé pẹpẹ àjòjì kalẹ̀ ó ní kó sọ nǹkan báyìí ó ní kó dẹ̀ má jẹun níbẹ̀ ọ̀nà tó gbà wá kó má gbàbẹ̀ lọ. ìgbà tó ṣe gbogbo iṣẹ́ tó lọ ràn tán tó ń lọ ṣe mọ̀ pé wòlíì mi wá bá a ó ní Ọlọ́run ní pé kó tẹ̀lé òun lọ sílé kó lọ jẹun. òyìn náà Ọlọ́run ò bóun sọ bẹ́ẹ̀ ó ní àwòlíì lòun ó wá tẹ̀lé délé bó ṣe ń jẹun lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ ni wòlíì tó sọ fún pé Ọlọ́run ní kó tẹ̀lé òun lọ ló tún sọ fún padà pé ó ní délé o máa kú ni o. bó dẹ̀ ṣe ń lọ lọ́nà wọ́n ní kìnìún dẹ̀ jáde àwọn ẹranko wọ́n dẹ̀ fàyà wọ́n dẹ̀ pa á. wòlíì tó sọ ìran èké fún wọn báíbù sọ̀rọ̀ ń pa ìpọ́nlọ́ pọ́níṣẹ́ o. so nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ìwọ ọmọ Nàìjíríà tó ò lè bọ́ lọ́run tó ṣẹ̀dá ẹ̀ sọ̀rọ̀ fúnra rẹ̀ mi ní kò sí prophecy o but prophecy irọ́ ti pọ̀ ju òótọ́ lọ. so fúnra rẹ̀ wúlẹ̀ lórí eékún ẹ̀ confam Ọlọ́run kí ló ní fún ayé mi. má jẹ́ kó fi prophecy irọ́ kó fi mislead ẹ má jẹ́ kó fi religion mislead ẹ. Ọlọ́run tó dá wòlíì tó dá àfà tó dá babaláwo òun náà ló dáwọ́ náà. So that is what I can say on those prophecy. No, ẹgbẹ́ síbẹ̀gbẹ́ ẹ má tẹ ẹ̀rọ. nígbà tí Ọlọ́run tẹ̀ ti sọ fáǹtì mi pé 2022 la máa gba Yoruba Nation náà ṣé kò tẹ̀ ẹ̀gẹ́ ní kékeré tí. Prediction ni gbogbo wọn ń ṣe ṣe mọ̀ pé wọ́n ti fi religion kó wa lómi ọbẹ̀ Ọlọ́run wí pé ìgbà tọ́lọ́run ò wí pé so àwọn kọ́ ni ẹni àkọ́kọ́ tá kọ́kọ́ sọ pé Ọlọ́run wí pé ìgbà tọ́lọ́run ò wí pé so wà ní Bible náà wà ní Quran lóòótọ́ ọkọ̀ àwọn ọ̀kan bẹ́ẹ̀ ẹ̀mí náà ti nígbà tẹ́mi náà kéré káwọn táàpù yẹn o. Mi ò ní parọ́ o kò sẹ́ni tí ò tí pọ̀ but ìgbà tó yé mi dáadáa láéláé o mi ní parọ́ kù èmi kẹ́ni kankan máa gbogbo mi. má dẹ̀ ìwọ tó dẹ̀ ń gbọ́ wá yìí má jẹ́ kán lù ẹ́ láti lọ dà lóru. àwọn D10 wá sọ abẹ́ wọn tí fi wọ́n lẹ̀. àwọn ta ni. àwọn D10 wá àwọn dìdìrì 10 tọ́lọ́ gba kúkú. òun náà ni a tún sọ fún àwọn tó sì wà ń ta ni Ọlọ́run á yọ àwọn yẹn. ìwọ má jẹ́ kó lù ẹ́ láti lọ dà lóru. tó bá pẹ́ wọ́n pa ẹ́ gbé ni o wọn ò ní rántí ẹ o. ọlọ́pàá mú ẹ gbé ni o wọn ò ní wá béèlè ẹ o. sọ̀rọ̀ ẹ o. sọ̀rọ̀ ẹ o. àtúgbọ́ pé wọ́n túmọ̀ mẹ́rin míì nìbàdàn àwọn yẹn tẹ̀ tí kọ́ wọn lọ sẹ́wọ̀n ìwọ̀n gangan lọ́wọ́ yẹn wà sí. bó ṣe rí nìyẹn wọ́n máa jẹ gàrí wọn lọ́rùn. wọ́n á jẹ gàrí wọn lọ́rùn. ẹ bá wa ṣàánú wọn kọjọ ọmọ ọlọ́mọ ni wọn ẹ ṣàánú wọn. mo ti gbọ́ ọmọ ọlọ́mọ bóyá lẹ́yìn election ṣàwọn lè free wọn. bóyá ẹ tẹ sọ fojú yọbọ mo sọ fẹ́ nìkan mo ní ká tẹ kójú yọbọ tẹ gbọ́ yẹn tó tẹ̀lé bá fi wọ́n lẹ̀ àbọ̀ tí ṣé yẹn di mail lọ́rùn. fún kí ni ọ̀rọ̀ grand ni ẹ máa tọ́ra ẹ̀jẹ̀. tí wọn bá ti lè lọ gba lọ́ọ̀yà fúnra wọn kọ́dẹ̀ sọ bí bọ́ǹdì wọn wọn ò lè fi wọ́n lẹ̀ o. àwọn tó wà lẹ́kọ̀ọ́ wọn ti ní kó gba béèlì wọn fún 1 million pẹ̀lú fámìlì méjì pẹ̀lú gàrántọ̀ méjì mi ìmọ̀ condition gàrántọ̀ yẹn wọ́n ti fọ́ wọn ẹ̀ ní Èkó. gàrántọ̀ yẹn gbúdọ̀ ní residential lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ló gbúdọ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba tí wọ́n máa fún wọn ní level tó gbúdọ̀ jẹ́ lóṣìṣẹ́ ìjọba. so bọ́n ṣe máa ń ṣe nìyẹn. so ìyẹn jẹ pẹ̀lú owó 1 million lọ́tún ní pé kọ́ lọ gbé wá àwọn ọmọ ọlọ́mọ. bẹ́ẹ̀ni. tí Yorùbá Nation ò bá dá sí àwọn oníyẹ onítìrí tí wọn bá wọn dá sí báwo la ṣe fẹ́ gbọ́n ọmọ ọlọ́mọ jáde 1 million lọ́rùn ṣé ọ̀rọ̀ ẹni tí ò ní jẹ tó wà nǹkan tó fẹ́ jẹ ló máa rí 1 million gbé wọlé.
ṣebí ohun gbogbo ìgbà làwọn mídíà àyà onítìrí ń ṣiṣẹ́ kọ́ rèézì owó fún wọn. tàbí. kọ́ṣàánú ọmọ ọlọ́mọ kọ́ṣàánú wọn. kọ́ rèézì owó fún wọn. kọ́ṣàánú. so but ìmọ̀ràn mi fáwọn èèyàn ni pé má bá wọn jáde tó bá yin straight bullet fún ẹ olóore lọ nìyẹn o. Má bá wọn tó bá dọ̀là ń sìn tó bá ní nígbà Tinubu wọn gbé fún tó bá pa ẹ wọn pa igbe ni o. tó bá mú ẹ tó bá tiẹ̀ mọ́ ní ó lọ nìyẹn o. wọn ò ní rántí ẹ mọ́ o. so jẹ́ ká gbà professor of politics wọ́n ti gbé fún ẹ̀pínlẹ̀ kó ṣe nǹkan tó bá máa ṣe. tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ̀fẹ̀ gbà ẹ lọ lé ẹjọ́ má bá wọn jáde sójú títí o. ok ẹ kú ètò sá. ẹ ṣe gan mo dúpẹ́ o ẹ ṣe bọ́dà mi. ẹ jẹ́ ká gbádùn pa ìkan náà wọn ní a máa gbọ́ nǹkan tó àgbọ̀ tí yín sà jà ẹ gbọ́. ní sí ìdìbò ní 2023. There won't be election in the year 2023. Gbogbo ẹ̀yin ènìyàn lágbàáyé. All our people worldwide. Ọ̀rọ̀ Olúwa ni. It is the word of God. Bí Olúwa ṣe fi hàn nìyẹn. And that is how he showed me. Kò yí padà o. It changes not. Kò ní sí ìdìbò. There won't be election come 20. Ibo ni pásítọ̀ yìí máa wà sí nítorí Ọlọ́run. Bàbá ibo lẹ máa wà. Kò ní sí ìdìbò ní 2023. Wọ́n dìbò ojúyọbọ wọlé ẹ̀yìn tí ń sọ pé kò ní sí ìdìbò. Ẹ jẹ́ ká wòye ìdìbò wà àbí ìdìbò ò sí. Kátẹ́ ẹ̀wò yóò wà àbí kò sí torí kò yé wa. Ká wòye ìdìbò wà àbí kò sí. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí bàbá ìfẹ́ sọ. As the 16th president of our beloved country. This is a shining moment in the life of any man and affirmation of our democratic existence. From my heart, and truly from my heart, I say thank you very much. How humble will I be if I do the contrary in the money? It won't satisfy many people who don't understand it. If I do a cultural nail bending, other than thank Allah, nobody will understand it. But I wish all of you well. I wish you very, very well. Whether you are a position holder or not. But I want to point to a man who is among you here. He is a position holder. His name is Ibrahim Masari from Zamfara. And I've seen this state now. Instead of Brazil, I'm becoming him. But the true person that you can talk of his integrity, honesty, dedication, trustworthiness as much as this man. He was carrying vice president in my name. I got queries from everybody except my wife.
He did what he ought to do. Anyway, bàbá ojú yọbọ nìyẹn ẹjọ́ tó fẹ́ tó ní wọn á kúkú máa lò wọn á tẹ̀ ráyè tójọ́ yẹn dáadáa lẹ́nu jẹ́ mẹ́ta yìí wọn á ráyè tó débi pé a sùn gbogbo wa àárín nǹkan fi ṣe yẹ̀yẹ́ tí ìyàwó ojú Goodluck la rí eléyìí tá a máa kàn lẹ́nu jẹ́ mẹ́ta yìí á tún lé díẹ̀ sí anyway tàbá ní ká padà sẹ́yìn ká bẹ̀ sí ṣe yẹ̀yẹ́ bọ́n ṣe dìbò bọ́n ṣe jíbò gbogbo ẹ̀ ló wà ńlẹ̀ bọ́tẹ́ ẹ jẹ́ ká ṣe fi ẹlẹ́ nà ẹ jẹ́ ká dí pẹ̀lú bí wọ́n ṣe ṣe kọ́mẹ́ǹtì àwọn national àwọn tó wá wòbò. Noted that there have been abuses of incumbency where those who wish to. àwọn tó wá wòbò tó complain ni wọn. Noted that there have been abuses of incumbency where those who wish to organise rallies where governors are not of the same party, that they have been hindered in some way. We have seen instances in which there have been intimidation, and therefore we took note of these issues, and these fall well short of international standards that Nigeria has set for itself. And we would encourage these cases to be prosecuted because impunity it discourages people from taking part, and this is not up to the standard of inclusivity that we want to see in these elections. Well, there was two peace accords, in fact, and as you rightly note, there was a peace accord last week, and the sentiments of that peace accord are something that we would fully echo in the European Union, and we want to see political participants making very clear statements and not tolerating the type of intimidation that was going on in certain places. And our observations were that there was intimidation going on and that it was intended to suppress voter turnout, and that's a very serious issue, and it falls well short of the standards that Nigeria sets itself. But there should be very clear pathways to prosecution for those who carried this out. There should be very clear provisions within the Electoral Act about electoral offences and intimidation of this sort. So we would take note of that, and we will be part of the final report and conclusions and recommendations that we'll make at the end of this process in a few months. Nígbà tí wọ́n ṣe ìbò ní Nàìjíríà tí everybody sọ pé ìbò yìí kò bó ṣe yẹ kó lọ kọ́ ló lọ yìí wọ́n rush everybody gbá wọ́n fi bàbá wọ́n gbé sábíkẹ́tì lé bàbá lọ́wọ́ bàbá gba sábíkẹ́ ní èní but ṣé yẹn máa dá Yoruba Nation dúró? No. Ṣé máa ní bí ká má ṣe Yoruba Nation wa mọ́? No. Ṣé a máa tẹ̀lé Tinubu ni? No. Ó lè tì ta ní látọwọ́ ẹ̀ ó ní pé Yoruba Nation wa ká ṣe sọ́lẹ̀ kọ̀ọ̀kan fún wa ní referendum ká lọ bá wọn ẹ̀yin tẹ́ náà lè bá wọn sọ̀rọ̀ wọ́n bá rí ẹ tó ń bó lóṣèlú sọ̀rọ̀ tó máa pè lọ́dàlẹ̀ ní bàbá yẹn fẹ́ ṣe aláti lọ bá wọn alátijọ́ jókòó sọ̀rọ̀ pé Yorùbá Nation ló bá àlàyé fẹ́ ṣe torí mo nọ́tọ̀ kan tó pè mí gbà kan tọ́ ni káwákọ́ dìbò fún Tinubu náà pé Tinubu bá wọlé tán á bá a gba Yorùbá Nation mo rẹ́rìn mo ní mi understand bẹ́ẹ̀ fẹ́ ṣe yẹn Tinubu tẹ́ pé àwa ṣe rálì lẹ́kọ̀ọ́ tó fẹ́ pa wá tán tó ń lé wa kiri Tinubu tẹ́ pé Ìgbòho bó ṣe lọ gbé Ìgbòho lẹ́kọ̀ọ́ ṣẹ̀yìn Tinubu òun lè wá sọ fún wa pé tàbá ṣe rálì lẹ́kọ̀ọ́ pé ó máa support wa pé tàbá ṣe kankan lẹ́kọ̀ọ́ pé ó máa support wa eléyìí ò lè support wa o eléyìí tó ń wá ojú méjì láti jẹ president Nàìjíríà bàbá ní kó gbọ́mọ ẹ̀wà fi ṣe nǹkan kan lọ́wọ́ tó wà yóò máa gbé lẹ̀ so àwa Yorùbá Nation tá à ń ṣe Yorùbá Nation wa tọ́wọ́ ẹ̀ bá bá wà àbí tọ́wọ́ ẹ̀ bá bá wà yẹ yóò ná pìtìpìtì sí wa lára pé a fẹ́ bà business òun jẹ́ question tó à ń bẹ́ẹ̀ sí ni pé ṣé tó bá dé bẹ́ẹ̀ ṣó máa fún wa ní ààyè ṣó máa gbọ́ látẹnu wa
àwọn tó lọ darapọ̀ mọ́ wọn à ń béèrè torí àwọn bíi Tajudeen tó ń ta Yorùbá Nation fún àmọ́ báàgì tí wọ́n lọ báàgì pẹ̀lú ẹ̀ sọ yẹn bíi Tajudeen ló máa bọ́ tá à ń sìn pé báàgì tóun bá pẹ̀lú ẹ̀ nìyí o because we need to know because báṣewà yín sìn yín a ti wà ní ọwọ́ pé a fẹ́ dákẹ́ máa wòran but a ní dákẹ́ o Yorùbá Nation continue a continue Yorùbá Nation wa tẹ́nibọ́dì ò ní fi ara gbá nǹkan tá à ń ṣe wọn ní ẹ̀kúnlẹ̀ ní ká máa sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀lẹ̀ ní ká máa dùn ẹ̀ẹ́dẹ̀lẹ̀ ní ká máa sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀lẹ̀ ní ká máa dùn a máa ṣe nǹkan tá à ń ṣe lọ ẹ̀yin ẹ jẹ́ president yín no problem ọlọ́wà fún yín lẹ́mìí gígùn bọ̀tí nǹkan táwọn ò fẹ́ rí ò ní pé àbẹ́ kẹyọ kẹta tẹ́rù pa o torí nǹkan tẹ́yìn sẹ́tìlẹ̀ fún Buhari náà sẹ́tìlẹ̀ fún yín torí ẹ̀yin ti rò pé tí Buhari bá kú ẹ̀yin náà máa di president ńgbà ẹ̀ ọ̀hún náà dẹ̀ ti sẹ́tì same thing fẹ́yìn náà sìn so ẹ gbọ́dọ̀ ta tẹ́rù pa o òun lẹ̀ ń gbọ́ yẹn o bàbá Tinubu ó gbọ́dọ̀ ta tẹ́rù pa o tí o tó bá ti lọ ta tẹ́rù pa báyìí tiẹ̀ báyìí tiwa bá wa nìyẹn o ìrọ̀mọ̀ kí Boko Haram nígbàkejì ẹ ẹnìkan sọ́njọ́ kan ó ní kan sọ fún Tinubu pé kó máa gbé ṣíà ẹ̀ kiri ní gbogbo tó bá ń lọ torí pọ́n fẹ́ fògùn sórí ṣíà ẹ̀ àwọn èèyàn máa ń sọ̀rọ̀ gan ṣá pé wọ́n fẹ́ fògùn sórí ṣíà ẹ̀ pé sódà kó má bàa jókòó sórí oògùn kó máa gbé ṣíà ẹ̀ kiri gbogbo tó bá ti fẹ́ lọ kó máa gbé ṣíà ẹ̀ dání àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀ kì í ṣe èmi mo sọ bẹ́ẹ̀ o pé kó máa gbé ṣíà ẹ̀ kiri because lọ́wọ́ tó wà yín sí yín wọ́n máa ní ìdórí ẹ̀ nínú port lọ́ ti ní ìdórí ẹ̀ so I congratulate ẹ̀ bí mo dé ká àtẹ̀ láìkí kó jẹ́ president wa but ó ti fowó ra gbogbo ẹ̀ ó ti jù wá lọ nìyẹn gbogbo ẹ̀ pátápátá ló fowó rà bó ṣe ra lóko ló ra nílé ẹ̀yin ń ra nǹkan wọ́n ṣe sọ ní professor ní politics gbogbo ẹ̀ pátápátá lẹ fowó rà tán àti ẹni tó ní gbá àti gbá rírà ẹni tó kọjá lọ lásìkò gbàtígbá tá gbégbé là rírà ẹ wá dá àwọn ọmọ ọlọ́mọ ẹ dá àwọn gúdùlọ ẹ dá òbí ẹ dá wọn sí gọlọ àwọn òbí dẹ̀ náà wọ́n ń lọ kóòtù èyí tí mo fẹ́ béèrè ni pé ṣé kóòtù wà Nàìjíríà ni ṣé a ní kóòtù Nàìjíríà mo béèrè ni o ṣé a ní kóòtù rárá Nàìjíríà because ẹni bá gbóyún lọ kóòtù ó lọ waste time ara ẹ̀ ni ó dẹ̀ ti lọ waste time ó fẹ́ lọ náwó dànù sùkàkà kẹ́fí máa náwó dànù ìjẹ́ ìrìnàjòkó sílé ìkẹ́lá máa wòran because àwọn eléyìí ò ní kankan wọn ní court ẹ bá lọ court bí ẹni lọ waste time ara yín ni bí ẹni lọ waste time òun ní tẹ bá lọ court because court ti kọ́ ti ń dóde yìí ẹ ṣáà gbowó wa àwa ń bí ẹ mọ bó ṣe ń lọ anyway ẹ jẹ́ ká tí wá sọ̀rọ̀ second to the last ọ̀rọ̀ tí mo bá wá lẹ́tà Ọbásanjọ́ kọ lẹ́tà ó ní kó stop election èmi ò blame Ọbásanjọ́ o ṣèwọ̀n pé tọ́wọ́n kan máa ń dàgbà àwọn kan máa ń dàgbà tó máa ti dàgbà darúgbó tó ń darúgbó nǹkan méjì àwọn míì máa ń jalè àwọn míì máa ń ṣe bí ọmọdé but ìṣẹ́ni kí Ọbásanjọ́ ṣerú gbogbo yẹn ìdí lẹ́tà ló fi kàn rẹ̀ mọ́ ìdí lẹ́tà ni Ọbásanjọ́ fi kọ́ra mọ́ and bàbá tó ń kọ lẹ́tà yìí òun gángan wà nínú àwọn tó dá orílẹ̀-èdè wa rú o tí Tinubu la rí tá à ń sọ t'Ọbásanjọ́ wọ́ọ̀sì lẹ́ẹ̀mẹ́wàá ju Tinubu lọ lẹ́tà tó tẹ̀ lẹ́tà sọmi tó tẹ̀ ń kọ́ ni mo tẹ̀ fẹ́ gbọ́ àdúgbò
tí ẹ wọ́ọ̀sì ju Tinubu lọ ká tó ṣe nǹkan báyìí ó ti gbé lẹ́tà ó ti kọ lẹ́tà ṣe lẹ́tà la fẹ́ jẹ ni ṣé lẹ́tà la fẹ́ jẹ ṣé lẹ́tà la fẹ́ jẹ torí èmi ò mọ wá ìjẹ́ pé kí nǹkan kan tó ṣẹlẹ̀ báyìí ó ti gbé lẹ́tà ti bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà àwọn ọmọ Yorùbá ẹja wọ ọ̀kan kàwọn nǹkan tá à ń ṣe àsìkò tí a ní láti jókòó ká bára wa sọ̀rọ̀ nílé pé no going back o bàbá yóò bá jẹ́ president no going back bóun kan fi kán gbélé lọ́wọ́ no going back Yorùbá continue àdáwọ́ dúró kò dẹ̀ sí nǹkan tó máa dá wa dúró ẹni bá rò pa máa dúró ó ń tanra ẹ̀ ní àwọn ò dáwọ́ dúró we continue with what we are doing ìwọ tó bá dẹ̀ mọ̀ pé ó ti sú tó mọ̀ pé Yorùbá nation ti sú ẹ àbó ti pẹ́ jù jọ ń turọ Ọlọ́run it's not by force o wọn pè ẹ́ o wọn ò dẹ̀ kọ lẹ́tà níbi kókó wá fi wálẹ̀ jẹ́ ara máa ṣe nǹkan wa lọ bójá wa márùn ló kù fi wálẹ̀ jẹ́ a máa ṣe lọ má fi kọ́ra títí ẹ mú wa má fi kọ́ra títí ẹ gbé wá sọ́dọ̀ wa rárá torí àwọn ò ní nǹkan níbi kankan bẹ́ẹ̀ sá lọ ẹrù dẹ̀ bá wá Yorùbá nation continue Tinubu president or not Yorùbá nation ó continue nídáwọ́ dúró ó bá rò pé ó ti sú wọn ni torí pé torí Yorùbá ti jẹ́ president ní ṣe no a máa continue a máa wo bó ṣe máa ṣe wá ó yá bí Ọbásanjọ́ ṣe ṣe OPC náà ló máa ṣe wá ni torí nígbà tó Ọbásanjọ́ wà bẹ́ẹ̀ Ọbásanjọ́ pa píríkìtì sọ OPC lára bàbá wèrè yẹn ó wá débẹ̀ sí wọ́n bẹ̀ sí nǹkan lẹ́tà sọnù níjọ́ tó ti kọ lẹ́tà nínú tún bí mi pé kí ló ń ṣe bàbá yìí ná bàbá pé kí ló ń ṣe bàbá wèrè yìí ná tẹ́lẹ̀ pé kò mọ̀jú kó máa kọ lẹ́tà kí ló kọ pẹ̀lú lẹ́tà ta ni ránṣẹ́ kó kọ lẹ́tà báwo tẹ sọpọ́tì Tinubu tó kí kò yẹ kó wà ní Tinubu ti parí ìjà látijọ́ yìí ni kí ló ń ṣẹlẹ̀ láàrin wa àti ẹ̀ ó gbà ìyàwó làbó gbà ẹ̀ lọ́mọ lórí prógráàmù kan lọ ní gbogbo Yorùbá tó bá ti fẹ́ ṣoríire inú Ọbásanjọ́ òkè ń dùn sí torí kò kẹ́kẹ́ níbọ̀dì bík rẹ́kọ̀dù òun ṣé òótọ́ ni Ọbásanjọ́ pé òfẹ́ kẹ́nìbọ̀dì bík rẹ́kọ̀dù ẹ̀ rẹ́kọ̀dù tó gbélẹ̀ náà tẹ́ pé kò wúlò fún wa ká dúpẹ́ pé ó ṣe GSM ó fún wọn láyè kan gbé jáde apart from that kí ló ṣe kí la rí gbọ́ kí la rí rò kí la rí gbọ́ kí la rí rò ọ̀nà ibo ló gbà lọ ibo ló yí sí báwo la ṣe dànù ẹ sọ fún Ọbásanjọ́ kó yé kọ lẹ́tà sọnù mọ́ ìtókọ ti tó nínú lẹ́tà sọnù enough is enough nínú lẹ́tà kí ló ń ṣẹlẹ̀ àfẹ́gbọ́ lẹ́tà mọ́ àdẹ̀ nídìí lẹ́tà ẹ̀ mọ́ àtẹ̀ nídìí ẹni tí látọwọ́ ẹ̀ mọ́ torí kò wúlò fún wa nínú wa ti Tinubu ta ló wúlò jùlọ ó dàbí Tinubu wúlò jù Tinubu wúlò díẹ̀ àwọn yẹn kàn sọ lórí àwọn méjì kan ẹranko kan náà ni wọn ẹranko kan náà làwọn méjì kò sí kọtọ́ bí yàtọ̀ síra wọn ṣọ́ yàtọ̀ síra wọn ni nígbà tó náà wà ní power àwọn èèyàn tó pa ìkẹta sí bíi ni ìkẹta sí bíi ni ètò. ìṣe èdè mọ̀ ayé abúlé pọ̀nà òtótó àti àtàbù 20. èèyàn tó pa ìkẹta sí bíi ni so ìkẹta sí bíi ni àwọn èèyàn tó pa ẹ̀yin Yorùbá ẹ fi Yíbò lẹ̀ o Yíbò kọ́ ló ṣẹ̀yìn o election tí wọ́n fi dìbò fún Tinubu àwọn ọmọ Yorùbá wà láàrin wọn tó wọ́n dìbò fún Tinubu o
kì í ṣe ọmọ Yíbò nìkan torí ẹ ti wá dá ojúlé àwọn ọmọ Yíbò sìn ẹ ti dá ojúlé wọn pé àwọn lọ dìbò fún Tinubu ìtorí ẹ̀bẹ̀ sí sùn tó bá bẹ̀rẹ̀ sí ń bá yín jà nílé apá yín ò ní ká wọn. Ifẹ̀ èdè mọ̀ ayé abúlé pọ̀nà ọ̀tọ̀tọ̀ àti àtàbù. Apá yín ò ní ká wọn ọjà Yíbò kan náà tún jó yìí ọjà Yíbò kan náà jó yìí ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Ifẹ̀ èdè mọ̀ ayé abúlé pọ̀nà ọ̀tọ̀tọ̀ àti àtàbù 27th of February 26th of February 2022 ihe abúlé pọ̀nà ọ̀tọ̀tọ̀. ṣe lè make sense tápéyàn kan ló lọ ṣe lè make sense tápéyàn kan ló ṣe. Ifẹ̀ èdè mọ̀ ayé abúlé pọ̀nà ọ̀tọ̀tọ̀ àti àtàbù 27th of February 26th of February 2022 ihe abúlé pọ̀nà ọ̀tọ̀tọ̀. ṣé eléyìí make sense ṣé ó make sense bẹ́ẹ̀ kò make sense o no matter àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ kò make sense kẹ mú ọjà àwọn ọmọ ọlọ́mọ ọjà tó fowó rà kẹ́nìkan dẹ̀ bọ́ bẹ́ẹ̀ kó dẹ̀ sọ náà sí kó náà ń play nǹkan tí inú ẹ̀ ń dùn sí. 6 years since. kó náà ń play nǹkan tí inú ẹ̀ ń dùn sí kò make sense o. That doesn't make sense at all. Anyway, mi ò fẹ́ pẹ́ ń bílẹ̀ ni mo kàn lè sáré wá ṣe èyẹ díẹ̀ ni. But lórí ọ̀rọ̀ Ọbásanjọ́ tá à ń sọ lọ kí n tó yí àbàrà. Àwọn tí Ọbásanjọ́ tó wà ń bì mẹ́sẹ̀jì tó fi ránṣẹ́ sí Ọbásanjọ́ tó fi ránṣẹ́ sí wa nílé yìí o. ẹ̀sùn tó ń sọ sí Nàìjíríà bí lè dá bàbá tó ń mọ pé lè dá olùgbé Ọbásanjọ́ bá tó kú. ó yẹ yú mẹ́tẹ̀ ní chairman ọ̀sán mẹ́ta kan. solúsẹ̀nù. Ṣẹ́gun. Kìíní ní yẹ́sẹ̀ kó gbà tó kọ́kọ́ gbé jáde tó ní ilé ìwàtí Ọbásanjọ́ bá kú kí Nàìjíríà tó dá ó fọ́nì gan but àṣàdẹ̀ ní roku kan bàbá ní bàbá ọlọ́run mọ̀ nǹkan tó ṣe pé léjele tó kó níwàtí Ọbásanjọ́ bá kú kí Nàìjíríà tó dá anyway jẹ́ ká gbọ́ àwọn wèrè ta nílùú ta rò pa náà èèyàn gidi. ọ̀nkú bọ̀dá yàyà ó kú yàrá ẹ̀ bọ̀. àwọn wèrè ta ní ìlú ta lè pa náà èèyàn gidi ẹ máa gbọ́ ilé. ọ̀nkú bọ̀dá yàyà ó kú yàrá ẹ̀ bọ̀. mo ní ìrántúrọ̀ ẹ ti ya wèrè ọlọ́gbọ́n. ṣùgbọ́n yìí náà mọ̀. Tomorrow is senatorial election. You were busy destroying roads that lead to Natasha Akpoti's house so that INEC officials would not be able to get there. Children were not able to go to school. Traders could not get to the market. 5 different roads. So exactly what are you smoking? Who is advising you? Your desperation is on another level. You are not even a senatorial candidate. You were busy trying to run for president. Of 100 million, you know. But of course, you want to be a godfather. You didn't even deny it. You admitted to destroying these roads, saying that it's because you are fighting terrorism. Why didn't you destroy the roads leading to your own house for your own protection? Now we are finding out that you did not construct any of these roads. They were done before you became governor. Natasha Akpoti, that has not been elected, constructed one of these roads. How convenient it is for you to destroy it. So this is what you've been dealing with. Your governor is a madman. Hopefully you free yourself with this election. Whatever happens, tomorrow we move. Uncle Bodayaya. Sorry, you don't want to see me, Junile. Uncle Bodayaya. Ẹ ti yá wèrè Adéọlá. Mo bó ṣe ń ṣe o. Ẹ máa gbọ́.
Uncle Baraya, so now you know, tomorrow is senatorial election. You were busy destroying roads that lead to Natasha Akpoti's house, so that INEC officials would not be able to get there. Children were not able to go to school, traders could not get to the market. 5 different roads. Exactly what are you smoking? Who is advising you? Your desperation is on another level. You are not even a senatorial candidate. You were busy trying to run for president. 400 million, you know. But of course, you want to be a godfather. You didn't even deny it. You admitted to destroying these roads, saying that it's because you are fighting terrorism. Why didn't you destroy the roads leading to your own house for your own protection? Now we are finding out that you did not construct any of these roads. They were done before you became governor. Natasha Akpoti, that has not been elected, constructed one of these roads. How convenient it is for you to destroy it. So this is what you've been dealing with. Your governor is a madman. Hopefully you free yourself with this election. Whatever happens tomorrow, we move. Uncle. Your governor will go. You're dealing with a madman. Yola. Uncle Manaya, Etia will go. Ẹ jẹ́ ká tún gbọ́ mi jáde ká tó kú òbí torí mi tẹ̀lé ọ̀rọ̀ ní nǹkan conservation lórí because mo kọ́ wá ṣe ìyẹn díẹ̀ bí ni àwọn tó gbé mi jáde gangan òun nìyẹn onítìrí ẹ lọ gbọ́n ọmọ ọlọ́mọ lẹ̀ ẹ lọ kówó lẹ́ẹ̀kan gbà wọ́n jáde ẹ jọ̀ọ́ ẹ kówó lẹ́ẹ̀kan gbà wọ́n jáde wà very very important okay ẹ jẹ́ ká gbọ́ ilé. So I think this 400 billion that you people collected, this is the outcome of 400 billion. Giving us a press release that the site had too much pressure on it, so it could not deliver. All these questions were asked before this election. So you have a beaver that had our details that when we turn print, we show our details. What stops you from using that same beaver that when we turn print, it automatically transmit the results? What stops you from using that same beaver to put the candidate on the beaver that as we just click, we click on who we want to vote for and then you automatically upload? So these were all the plan all along to deprive Nigeria of their mandates. Like, I don't understand. I have said this times without number that immediately INEC, or rather any day that INEC is ready to give Nigeria a free and fair election, that is the day that Nigeria will start to get it right. See, don't get me wrong. I don't have anything against anybody that eventually win this election. But the only problem I think Nigerians have right now is the due process. If you find this person credible enough as your candidate, this person find this other person credible enough as his candidate, why not keep them? Let the voting do the judge. See the level of disenfranchisement that was offered to Nigerians who were willing to vote for the first time. I am saying this so you know, this is the first time in my life that I was born that I agreed to vote. I know they vote before because I've never trusted the election process. Since I was born, I know they vote before because I've never trusted the electoral process in this country. How about Mahmoud? You spoil Mahmoud. How about Mana? On live television, you people are manipulating results. Somebody had to come up and say, this was what we had in the polling unit. Why is it different from here now? You can't explain. What is the problem? When are we eventually going to get it right? So Kenya, Rwanda, South Africa will be having credible election as against the I claim Nigeria as the giant of Africa. Giant for what? We are no giant in anything. We are the giant in impeding on the right of citizens. Mind you,
if I am airing my opinion, don't come and insult me, because if you do, just know there's life after election. So be very careful with your own utterances. I'm only speaking my mind. Before election, I've been speaking my mind. Never say when election come, now you go feel like say you get more to speak your mind. You come to my DM, you start to insult me or threaten me. Let me tell you something, so you know. Also, Orene Yachi, O Atiku Neachi, O Tinubu ne, O Peter Obi, O Kwankwaso Neachi, O Mbaka Samu Abonda Zakai, Kasamu Kolinaka, O Ubanka Zakachi. Let me explain that thing in Turenche so you know. Whether na Sawere na Shiwin, or na Atiku Shiwin, or na Tinubu Shiwin, Kwankwaso or Peter Obi, if you know find something to do or something will do you. I mean to tell you, nobody was help. Go about your normal life because it is very obvious that your right don't mean anything. Because if your right mean anything, they will not disenfranchise you. So a lot of us vote now, it did not count. Mind you, you that avail yourself to be used as an instrument for disenfranchising Nigerians in this election, get ready. Nature will tell back on you. Nature will tell back on you. That is the logic. All these questions of how this election should be credible were asked. INEC never answered the question. They were just eager to just push for the bill of 400 billion naira. So now the result of 400 billion naira, this tell us don't be angry. So now the impute result manually 2023 giant of paprika. And Kenya they do it as you they vote for Kenya, they upload the word they see. Kenya now don't. No wonder then they see us finish for other African countries. So Ghana they deport Nigerians. All these things now in the question. This guy Rupai asks all this. Guy Rupai, I will especially celebrate you not today. Ilyaye, Shengbo, Giant of Africa, Kamali Shibuko, right? Our Giant of Africa. You say, Oman do you. But end of the day, we keep on seeing things like keep on seeing things like this, and I'm out of way. I should write in me. When got about in room, come by. They put APC, they can be APC, and they put Bola Tinubu APC, for APC. Look at the vote. Can you imagine? Look at the time. See APC, Tinubu with APC state, but see 11,297, see another APC, and this supposed to be Labour Party. One of the things most of our youngsters, this was the first time Tinubu Debo. For many of them, this is the first time Tinubu Debo. And Pelugbo no to benefit from this government, from these people who they live. Nígbà tá ní káwọn ọmọ kéékèèké tá bẹ̀ wọ́n tá ní please go out and vote. Wọ́n bọ́ta ní billions. But what do we gain from it? Ọmọ ẹjọ́ kò sí lédè lókè. Ṣé tó máa tún pe ìbò ń jọ mi ṣe máa bọ́ta? I will advise you all pé next week. Next week Saturday time I say governor Ebota go and do the same thing Etebale Sanwo-Olu Kombe. Ẹ rántí pé tẹ́ẹ̀bà bọ́ta àwọn ensars tí wọ́n pa lẹ́kọ̀ọ́ wọ́n mọ inú wọn dùn pẹ̀lú ẹ̀ ni. Kán tún náwó yẹn lẹ́ẹ̀kejì lórí gómìnà lẹ́kọ̀ọ́. Àwọn Yíbò kí everybody come out. Torí èmi kékeré bí èèyàn kan mi ò kára mi as Yorùbá as kìíní kan I count myself as a Nigeria. One Nigeria and buy alone. But now mo kára mi as a Yorùbá ni mí. But tó bá ní pé ká dìbò, I can dìbò for anybody tí mo wà ní Nigeria. So the same thing náà làwọn Igbo ṣe and not to continue láti máa ṣe.
ẹ má jẹ́ ká jẹ́ kó wọn àbúrò wa kínú bí wọn, ẹ má jẹ́ ká let wọn down, ẹ jẹ́ ká keep on encourage wọn pé kó continue pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe lọ torí àtẹ̀mọ́ta lè bá sọ̀rọ̀ sí i ṣé pásítọ̀ la fẹ́ rán sí wọn ni àbí la fẹ́ rán sí wọn sìn torí pásítọ̀ sí irọ́ ló kún ẹnu gbogbo wọn irọ́ bùkátà lọ́kàn ń jálẹ̀ fún gbogbo wa alẹ́ àsọ pé alẹ́ àsọ mi alẹ́ àdúsọ ti tiẹ̀ alẹ́ àsọ mi alẹ́ àwọn amú pásítọ̀ wa wọ́n sọ wọ́n di dìdìrín kalẹ̀ ẹ máa wòrán. ìbí àbọ̀dọ́lé ọ̀nà òbá bẹ́ẹ̀ olùdí ayé èké. olùdí ayé èké ìbí àbọ̀dọ́lé ọ̀nà òbá bẹ́ẹ̀ olùdí ayé èké. So gbogbo pásítọ̀ yẹn lọ́kàn ń ṣe bó ṣe wù wọ́n ń ṣe bó ṣe wù wọ́n tọ́ jẹ́ kàárọ̀ kan ó tẹ̀ ní pásítọ̀ kan tó forí gbálẹ̀ tó sọ gbé kọ́ ló ṣàdáríjì wa anyway ọmọ wa náà ọmọ wọn ti bí wọn bínú díẹ̀ ká kọ̀tẹ̀ ṣé nǹkan tó sọ kó má dàbí pé alẹ́ tó dàgbà pátá. Miriam now. Well, now come here. Come over here. Okay. Go. Go, she will address after you. Okay, the INEC has come up to say that, the server is down because this is a one-off. We use this system for one-off elections. Being a software engineer, what I can categorically say is when you build a software, you need to do load testing. So you cannot know that you're conducting a national election. You cannot know that you're pulling results from over 100,000 polling units, and you did not conduct a simple load testing on your beavers to ensure that these beavers can be able to work. So that you can't spend 350 billion naira building a website and putting an election together only to come and tell us that the beavers server was down. IRS was down. It could not take the results because of traffic. That is a lie. And we are calling on Nigerians to join us in this war, peaceful protest, peaceful march that we're doing, and to demand accountability from INEC and the president tomorrow by 9 a.m. Yes. But I want to ask a question. Do you have evidence of any result from the polling units? Yes. There are millions of evidence. Any result from the polling units that finally came out and was changed? A lot, of course, a lot of it. We have evidences. Proofs and evidences. We have evidences in Lagos. We have evidences in River State. We have evidences in Lagos. We have evidences even in Abuja here. All over the country. Join Nana. Okay, Nigerian youth, right? Yes. Speak on evidence. We are live. Okay, let's talk about the result in the Ekiti State. Good. What happened in the Ekiti State? They uploaded the result on the 20th. On the 20th of February. And election took place on what? 25th. You see, it's a garbage in, garbage out. They uploaded the result before the election, and we Nigerians can't take it at all. It's high time we stand up. Tomorrow by 9 o'clock, we are pulling out here to stop the collation of the presidential election. Thank you so much. My name is John. We are also saying to our founding fathers who started this movement before us, this is Nigeria. You asked us to come out and make our voice heard. We came out in our masses to put our votes. We came out in sweat and in blood. Some of us are in the hospital and some are dead as we speak. All because we want our voice to be heard. We want our alumide ṣíwọ́ ìmí inú wọn ò dìbò rí wọ́n dì wọ́n fojú wọn Nàìjíríà fún wọn pé ẹ ní láti dìbò ẹ lọ jókòó jẹ. wọ́n ti bẹ̀rẹ̀ wọ́n máa bẹ̀rẹ̀ rálì wọn ìwà ọmọ bọ́n ṣe fẹ́ yanjú yẹn sínsìn torí àfẹ́ wàhálà. I
must be fired. Yes. Election must be fired. Yes. Anyway, wọ́n náà wọ̀n ká fóòtì wọ́n ní kò wúlò fún wọn wọ́n ti lò tó wúlò fún wọn so ẹ jẹ́ ká gbẹ́nu kúrò nínú yẹn. Àwọn tó dìbò tó gbádùn ìbò tẹ́ kí kò kàn wọ́n wíìnà àwọn ilé kan gbádùn ìbò ni ẹ máa bọ́ ṣe dìbò. Torí ẹ̀ para ẹ̀ tí wọ́n ti gbé kinní lé lọ́wọ́ ẹ fẹ́ o ẹ ò fẹ́ o ó ti wí wọ́n ti gbé lé lọ́wọ́ àwọn lè ya dìbò wọ́n gbọ́ tiwa wọ́n gbóúnjẹ wá ó lè kíta wọ́n tún máa dìbò ń gbà mí àdúgbò yìí ni mò ń bọ̀. So I embrace it and once again it's time for me to go. For every prayer, every tear I've sown, Lord, I know there's no I'm making joy unfold. The land is green, it's green, oh, oh. The land is green, it's green, and you see the harvest. Àwọn ilé ìlọ dààmú kò sẹ́ni tó dààmú tó wọn. Ẹ̀yin tó kù ẹ lọ dìbò ẹ lọ ń para yín àwọn lè yóò tẹ̀ ṣe wàhálà oúnjẹ náà gbé lọ síbẹ̀ wọ́n lọ ra ṣe fàájì wọn ní fẹ́ẹ́rẹ́fẹ́ anyway nǹkan ní ṣeré wá lálẹ́ yìí kókó nǹkan tí mo ti torí ẹ̀jà lálẹ́ tó rán ọmọ yẹn onítìrí tí wọ́n mú àwọn 10 sì wà ń bẹ̀ plus 4 ní Ìbàdàn ó jẹ́ 14 ẹ wá bẹ́ ṣe máa lọ gbà wọ́n jáde o pé wọ́n sì ń bẹ̀ yẹn ìrọ̀lọ́pàá wà ń bẹ̀ o ọmọdébẹ̀ proof send the proof sí wọn ẹ lọ gbà wọ́n ẹjọ́ ẹ lọ gbà wọ́n orúkọ tèmi máa jẹ́ Olúgbẹ̀dù tó bá di ọ̀la bí ọ̀túnla màá wá ṣe program kan àwọn àrà tí Gàdáfì dá ní ìlú ẹ̀ tó fi túlú ẹ̀ ṣe tó ẹ gbà wá onídàásí tiwa wọn rántí wa wọn kì í rántí kankan Nàìjíríà torí ẹ̀ la ṣe ń béèrè fún Yorùbá land pé tá bá lè gba Yorùbá land fúnra wa à lè tọ́jú àwọn èèyàn wa fúnra wa à lè ní hospital à lè ní school à lè ní gbogbo ohun tá a ní à lè máa fi tọ́jú àwọn èèyàn wa nǹkan tí Ìgbòho béèrè fún nìyẹn ìdí Ìgbòho jíjí tó jà fún nìyẹn tí bàbá Akíntóyè jà fún nìyẹn tó ń béèrè fún nìyẹn ṣẹ́ni gbogbo lẹ́tà tó ń kọ́ gbogbo nǹkan tó ń kọ́ kiri lẹ́jẹ́ mẹ́ta ìtọ́fi wọ́n fẹ́ dà ọ̀nà irú yìí wọn kò dẹ̀ ṣe dàrú ọ̀nà yóò lè dàrú àwa ti gbẹ́sẹ̀ lé a ò dẹ̀ nígbà kó dàrú ìwọ tó bá ti sú má lọ fi àwa lẹ̀ kára máa ṣe ń ṣe lọ bójú ọ̀rọ̀ kan la lè sọ́njọ́ kan pé Yoruba Nation still stand and we still stand we are not going anywhere we are not going back ó lè take one 2 years ó lè take one 10 years we always ask for it because entitlement wa ni gọ́ọ̀mẹ̀ntì tó wà bẹ́ẹ̀ yóò wúlò fún ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ náà àwọn ọmọ wa kéékèèké wọ́n dìde jáde wọ́n náà tó wọ́n fẹ́ nì ṣebí nǹkan tó ọmọ bá fẹ́ ni bàbá ẹ̀ máa fún ẹ̀yin ní ó tì by force ẹ̀yin fẹ́ bọ́ síbẹ̀
ẹ ti bọ́ síbẹ̀ sí i káwọn nǹkan tẹ́ bá ṣe ẹ̀yin lè confuse ọmọ yẹn ẹ̀yin tẹ́ pé ẹ̀ǹsà ti ṣẹlẹ̀ wọ́n pa ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀rí kankan ṣe fún fámìlì wọn nọ́ọ̀tì rẹ̀ kó gbowó yín lọ ọlọ́ọ̀tì rẹ̀ ní kẹtẹ̀ kó lọ nọ́ọ̀tì bí kọ́tẹ́ ìbá kó lọ nọ́ọ̀tì ni ẹ̀ bá jẹ́ gbà bọ̀ ni nọ́ọ̀tì ni kẹ́ máa kó lọ wọ́n ti ẹ̀lẹ́tì yín sìn yín nọ́ọ̀tì ní kọ̀kẹ́ ogun sálárì yín lọ àwọn tó jẹ́ ọmọ tí gangan tó yẹ kẹ́ look after wọn ẹ má look after wọn ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kí ìyà máa jẹ wọ́n ẹ jẹ́ kí ìyà máa jẹ ọmọ bọ́ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ ńjẹ́ kan pé kí ni Tinubu ṣe lẹ́kọ̀ọ́ náà wọn ló sanwó ìwáyé kan ọmọ orí ẹ̀ gbálẹ̀ ó sanwó ìwáyé kan ọmọ ó sanwó ìwáyé kan ọmọ nígbà tíjà kan lè fún wa ní free education tíjà kan lè fún wa ní free health tíjà kan lè fún wa ní free everything òun sanwó ìwáyé kan ọmọ owó tó dà lọ́wọ́ tiẹ̀ tó jí lẹ́kọ̀ọ́ ó ju owó tíjà kan dé bá tíjà kan tọ̀hún já kan dé ló gba ẹ ẹnìkan bá sọ fún mi ó ní inú ìṣe èrò ti pọ̀ gan lẹ́kọ̀ọ́ èrò mélòó àlẹ́kọ̀ọ́ àwọn tó àlẹ́kọ̀ọ́ sọ táàsì ni tàtẹ̀ ẹ̀dẹ́nìkan tó àlẹ́kọ̀ọ́ tí ò sọ táàsì ẹ̀yin náà kan ká gbèrò sójú ọ̀nà àgbèrò àgbà táàsì àgbà gbé ẹ̀ agbowó lọ́wọ́ yín àbí ẹ̀yin kan lẹ kó wọn síbẹ̀ ẹ̀ téèyàn bá sọ táàsì fún gọ́ọ̀mẹ̀ntì gan-an àgbèrò ti gbowó táàsì náà àbí kí ni mò ń sọ tí mi ò mẹ́ni kó ń bẹ̀ so àtẹ̀dẹ́nìkan tó àlẹ́kọ̀ọ́ tí ò sọ táàsì so mo yẹn ń sọ̀rọ̀ kò sí bá ṣe lè ṣe tẹ́ ẹ̀ bá lọ tí Tinubu kó wá níbẹ̀ tí ò ṣe ní ráìtì bí kó lọ́la máa já sí náà bọ́tá bá ní Yorùbá Nation wa kò sẹ́ni tó máa dàrẹ́ẹ̀tì wa tí wọ́n fi máa dí ìpẹ́ náà leaders wa irú tó ṣe máa sá lọ sábùjá kò ní lè sá lọ sábùjá à á dúró láàrin wa tó máa dí pẹ̀lú ẹ̀kọ́ tá à ń béèrè fún nìyẹn tá à ń sọ Yorùbá Nation tẹ́yìn kan sọ pé jẹ́ ọmọ wa ni ó ṣe ilẹ̀kẹ̀ òkè jẹ́ àkàgbé sídìí ọmọ ẹlòmíì ọmọ ilẹ̀ ti bọ́ síbẹ̀ sí yẹn o ṣé máa fún wa Yorùbá Nation ni à á béèrè lọ́wọ́ ẹ̀ náà kó wá sọ ṣé máa fún wa Yorùbá Nation ni because question kan máa bí léèrè nìyẹn ó ti bọ́ síbẹ̀ ṣé ó máa fún wa Yorùbá Nation torí ẹni gọọmenti tó bá bọ́ síbẹ̀ láti máa bí wọ́n léèrè ni pé kí ló ti fẹ́ ṣe ṣé wọ́n fẹ́ pín Nàìjíríà bó ní pín Nàìjíríà torí àmọ̀ pé kò lè pín àmọ̀ pé kò ní fẹ́ pín kò ní fẹ́ pín but àsìkò wa ti tó láti mọ̀ ibo ṣe ń lọ gbogbo táwọn sọ pé à ń dóde bàbá àdóde bàbá kọ̀ọ̀kan àdóde ìyá kọ̀ọ̀kan mọ́ àgọ́gọ́ máa béèrè fún ẹ̀tọ́ wa a máa lọ sí the right people a máa sọ wọn pé bẹ́ẹ̀ mi ṣe mọ̀ ọ̀nà ti tèmi ni yóò ọ̀nà ti tiẹ̀ náà kí ọ̀nà gbà ẹ má dóde bàbá kọ̀ọ̀kan àbí ìyá kọ̀ọ̀kan tó bá ní àìdíà gbé àìdíà yẹn wá fún bàbá yẹn kì í ṣe àìdíà pé Olúwa sọ tó yẹ pé kò sí kankan tó Olúwa sọ o àìdíà rí àìdíà ò lè tébù ó ní tébù kan kéde ẹ̀jẹ̀ bọ́ àgẹ́ yẹn náà jáde níbi ẹ̀ bí ẹ̀jẹ̀ tẹ̀lẹ̀ ọ̀nà tí mo sọ wọn jẹ́ kí n bọ́ tébù gẹ́ náà jáde jẹ́ wo ṣé mo sèfù ẹ̀ ọmọ yẹn ń ké ni mo ti rí lé nílà ọmọ yẹn ó ń ké ni pé tí Tinubu bá di pírẹsidẹ́ǹtì báyìí ní ló máa ṣẹlẹ̀ sí òun kìíní kan ọmọ kékeré very small girl idea ti tiẹ̀ wà lórí ẹ̀ ó ti mọ̀ pé tí òbí bá wọlé òun ló máa pay òun olúkálùkù ló ní idea tiẹ̀ láti lò náà a lè sọ pé torí pé òbí ò ṣe Yorùbá káwá sọ pé fọ̀rọ̀ sẹ́yìn no èmi àwọn òsì fúnra òyìn bẹ́ẹ̀ yẹn ọmọ Nàìjíríà làwa àwọn dẹ́ máa ṣe a máa sọ̀rọ̀ ní normal way ni ìyẹn pé káwọn sọ pé torí pé mo ti jẹ́ ọmọ Nàìjíríà bí mo jẹ́ ọmọ Yorùbá kan ìtòrí tí wọ́n tó mọ Yíbò bá sọ̀rọ̀ lọ́yájú mi ní Nàìjíríà lẹ́ni tá a bá wò lọ tá a bá wò bọ̀ Yíbò gangan àwọn gangan ní machinery Nàìjíríà torí àwọn àtòkù kílà mọ́ ṣe kò sí ìlú kan tẹ máa lọ báyìí Yíbò máa dá business sílẹ̀ ń bẹ́ẹ̀ ni but Yorùbá mélòó ló ń dá business sílẹ̀ Yorùbá mélòó ló dá business sílẹ̀ round the world àpọ̀tá ní business o but ẹ ṣáàrí Yíbò everywhere ni everywhere country tẹ bá lọ tẹ bá rí Yíbò mọ wọn ní kẹsà padà ń bẹ because Yíbò ló represent Nàìjíríà ní gbogbo nǹkan Yíbò ló represent Nàìjíríà ní gbogbo nǹkan ìlú tẹ bá lọ tẹ bá ti rí Yíbò ń bẹ ẹ padà ẹnìkan tẹ bá lọ sí ìlú kan tẹ bá ti rí Nàìjíríà ń bẹ kẹ jápa òde ìlú kan ò rí Nàìjíríà ń bẹ jápa kó ètè kó ń bẹ because ìlú yẹn ò wúlò fún ẹ so ká padà sílé o lè sọ pé nítorí pé ẹnì nítorí pé ó jẹ́ Yíbò Yíbò ń ṣèyàn ni Yíbò kì í ṣèyàn ni ibùdó tó bá tí Buhari tí
tí ojú ọbọ yín bá lo 8 years ẹ̀ tán nínú ìwé àwọn Ìgbò ló kàn yes àwọn lọ́kàn tójú ọbọ bá lo táìmù títí ẹ̀ tán àbí wọ́n ń ṣe Nàìjíríà ni ṣé kò yẹ kán náà rúlu tẹ́ bá sì fẹ́ Nàìjíríà wọ́n máa rúlu táwọn bá ti gba ìbánisọ̀ tiwa tá bá ti lọ Ìgbò ló kàn tí mo bá sì wà ń bẹ àwọn ọlọ́kàn tẹ́ bá yarí tẹ́ bá fún wa Yorùbá Nation títí gbà ẹ́ Ìgbò ló kàn á sọ fún yín pé Ìgbò ló kàn ẹ lè yẹ kó kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ yẹ Ìgbò ló máa kàn ẹ bá para kẹ múra yín kẹ para yín tán Ìgbò ló kàn lẹ́yìn Yorùbá Ìgbò ló kàn fáàtì nìyẹn àtẹ́ bá fẹ́ gbọ́ tẹ́ bá fẹ́ gbọ́ fáàtì lẹ́yìn Yorùbá Ìgbò ló kàn. ní Libya kọ́tọ́ lọ pa Gaddafi kò sí nǹkan tí wọ́n ní tán ń bẹ̀ nǹkan mìíràn láwa ní lọ́dọ̀ wa ń bì nǹkan mìíràn la ní nǹkan mìíràn kí ni gọ́ọ̀mẹ̀ntì ṣe fún wa kí ni benefit from this government Boko Haram àwọn ilé ìjẹ̀tù wa tún wá gbé títí wọn dé Boko Haram ní nọ́mbà 2 wọn jẹ́ títí wọn ò ti bá wọn báyìí nígbà tẹ́ fi Boko Haram ṣe nọ́mbà 2 ẹni bó ṣe dákẹ́ tó ń wòran tí ò sọ kankan kò sọ nǹkankan ó ń dúró níjọ́ tó máa gbágbára rẹ̀ lọ́wọ́ ni ẹ wá máa wo ẹnu ẹ̀ bó ṣe máa bẹ́ yẹ̀gẹ̀yẹ̀gẹ̀yẹ̀gẹ̀ àbẹ̀rù kó máa dákẹ́ bíi dókítà yín àbí kílókò bàbá tí yín ti ń jẹ́ ń bẹ̀ yẹn vice president tí ò lè sọ anything tí ò lè sọ̀rọ̀ tẹ́ pàdàtà ló ń gbó lẹ́nu bó ṣe wù ẹ wo tí mo ṣe tó ń bí lálẹ́ yìí ìwéwàrà bíbí sọ sí kọlọ́n gbàdúrà gbogbo àkọlọ́n ṣàánú wa orúkọ tí màmá jẹ́ Olúgbẹ̀dù ẹ bá mi send message sí ya Onítìrí ìwọ̀n tó bá dẹ̀ ń watch mi tẹ́ bá ti subscribe to the channel wa ẹ bá tẹ like kẹ́ subscribe pẹ̀lú akẹ́fọ́lọ́ wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá rí nǹkan àmà gbé fún yín orúkọ tèmi lẹ́ẹ̀kan sí yóò máa jẹ́ Olúgbẹ̀dù ẹ ṣé thank you for watching.